Bàbá Abíálà ọmọ olótùfẹ́. Báwo ni wọ́n ti sọ òkúta pa arábìnrin kan ẹni ọdún Ketadinlogota ní ọdún 2001 ní ìpínlẹ̀ Sokoto? Yóò wò pé bó ló ti jẹ́ ìgbà wo lòfin yún wọnú òfin ilẹ̀ wa tá à ń lò ní orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ mọ̀kọ́ o, bẹ́ẹ̀ tó ní jàre bàbá Abíálà ọmọ olótùfẹ́ kú dédé àkókò yìí o. Ọ̀dẹ̀ òdùbí sí dáadáa mọ̀ bẹ́ẹ̀ nìkan kan wa. Ẹ mọ̀jọ́ ọjọ́ wá lójú kì í ṣe rárá o. Arábìnrin yìí ń jẹ́ SHARIAH ní ìpínlẹ̀ Sokoto. Ọmọ ìpínlẹ̀ Sokoto gangan ni arábìnrin yìí. Ní ọdún 2001 ní ọkọ rẹ̀ mọ̀ gbé lọ sí ilé ẹjọ́ kan o tá à ń pè ní SHARIAH court. Nígbà tí wọ́n ó dé ilé ẹjọ́ yìí, ọmọbìnrin yìí yọ gánbó o. Ǹjẹ́ kí ló dé o, èmi mo bá débí? Ní ọkọ rẹ̀ bá mọ̀ sọ pé kò lẹ́tọ̀ọ́ o láti fi òun sílẹ̀. Torí náà o, kílé ẹjọ́ òfin SHARIAH lábẹ́ òfin SHARIAH gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ SHARIAH lọ kí wọ́n sọ àwọn pọ̀ padà kí wọ́n sì pàṣẹ fún ọmọbìnrin náà kọ́mọ kó bọ̀ lọ́dẹ̀ òun ní wàràǹsísà. Iná ọmọbìnrin yìí bá mọ̀ yarí pé kò mọ̀ rí bẹ́ẹ̀ mọ̀ kọ́. Ó ní sẹ́ẹ̀rí arákùnrin tẹ̀ ń wò yìí ẹni bí afàpòsùn ni o. Ẹnu bá kọ àwọn èèyàn pé èyí ti rí ìwọ mọ̀kọ́ lọ́mọ wọ́kọ̀ rẹ wálé ẹjọ́, ọkọ rẹ lọ́mọ wọ́ wálé ẹjọ́. Ó ní bẹ́ẹ̀ ni sẹ́ẹ̀rí arákùnrin yìí tí mò ń wò mọ́ la òjò ọ̀rọ̀ ọmọ mi lọ, tí yìí bá sọmọ mi ó ti yẹ kí n gbé wálé ẹjọ́, ṣùgbọ́n àti wí fọ́mọ ẹni pé ìyá mi ló gbé bá mi lọ ilé ẹjọ́. Ó nítorí náà lòun fi ń wòran o. Ẹ̀wọ̀ wá gbọ́ bọ́rọ̀ ti jẹ́. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Ó ní sẹ́ẹ̀rí arákùnrin yìí kò ní ojúṣe kan tí mọ̀ ń ṣe gẹ́gẹ́ bí bàbá ọmọ. Ó ní gbogbo tí ojú pé mọ̀kómọ̀kómọ̀kómọ̀kómọ̀kó ìnáwó. Ó ní bẹ́ẹ̀ ṣe wá ń wo yìí. Ó nítorí náà lòun fi wá jókòó wípé wò òun ò lè mọ̀ ṣètọ́jú ọmọ kó jẹ́ pé ò ní nǹkan kan tó sì òun lòun tó ń bọ̀. Kóun sì tún wà lọ́dẹ̀ rẹ kó mọ̀ ṣèṣe ọkọ báyá kí òǹkàlùkù kó kinní rẹ̀ lọ́wọ́ òǹkàlùkù mọ̀ wòra wọn. Èyí lárábìnrin yìí lòun ń ṣe o ló bá ní wàràǹsísà o. Ó ní tó bá ti yá lòun ọkàn rí pé àwọn kan dé tí wọ́n kàn di onípa ń yàká ọlọ́kùnrin yìí ó fipá bá òun lò pọ̀. Ó ní yóò fipá bá òun lò pọ̀ ó lóun ò lè ka iye ìgbà náà. Ǹjẹ́ ọmọkùnrin ǹjẹ́ bó ló ti jẹ́? Ó ní kò rí bẹ́ẹ̀ o gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ òfin ìsìláàmù. Ǹjẹ́ mú ẹlẹ́rìí wá? Tó o bá tiẹ̀ lé ẹlẹ́rìí mẹ́rin fún ẹlẹ́rìí mẹ́ta. Èyí ni ọmọbìnrin yìí ní òun ò ní ẹlẹ́rìí kankan o. Nílé ẹjọ́ yìí bá sọ pé tọ̀ fún pé ò ní ẹlẹ́rìí lábẹ́ òfin SHARIAH o ti jẹ̀bi ikú fúdé èyí kan lọ sọ òkúta pa. Orí eléyìí ni arábìnrin yìí wà tí ò tí ì mọ kókó tó fẹ́ ṣe sọ̀rọ̀ ara rẹ̀. Ó ní arákùnrin kan tó ń jẹ́ àfẹ́tọ̀ ọmọnìyàn tó jíjẹ́ adájọ́ a lè pè ní adájọ́ a sì tún lè pè ní agbẹjọ́rò tó rò padà di adájọ́. Lòun bá wò pé èyí ti rí kí ló ṣẹlẹ̀ wọ́n bá ṣàlàyé ọ̀rọ̀ fún un. Lòun bá wò pé kò sí tó lé ń bẹ̀járe ẹ̀ǹsó ní ilé ẹjọ́ ìjọba. Ńgbà àwọn òde ilé ẹjọ́ ìjọba ilé ẹjọ́ wò sọ́tún wò sósì. Wọ́n wò wípé ìwà arákùnrin yìí ṣé lóòótọ́ ló fipá bá lò pọ̀. Ó ní kò yé ṣe ipá lòun fi bá lò pọ̀ torí pé ìyàwó òun sì ni òun ò tí ì kọ̀ ọ́ lẹ̀ lábẹ́ òfin SHARIAH. Nọ́mbà nítọ̀ ọgbẹ́ran ní àyín àlò òfin SHARIAH so fipá bá lò pọ̀ àbó òfipá bá lò pọ̀. Ó lóun ò fipá bá lò pọ̀. Nọ́mbà nítọ̀ ó kó kúrò lọ́ọ̀dẹ̀ rẹ àbí kò kó kúrò lọ́ọ̀dẹ̀ rẹ ó ló kó kúrò. Ẹ̀dì lápá ń yàká kó tó fipá bá lò pọ̀ àbẹ́ ẹ̀dì lápá ń yàká. Ó nígbà tí òdó ń lóhùn lòun lọ kó àwọn kankan bò ń dìímú lòun fi kó pọ́nran fún un. Láńtọ̀ ó ti fipá bá lò pọ̀ lábẹ́ òfin. Fúndì èyí máa lo ẹ̀wọ̀n. Báyìí ni ilé ẹjọ́ ṣe dá òfin sí SHARIAH kóòtù tó gbé lẹ̀ pé kán lọ rèé sọ òkúta pa arábìnrin yìí. Báyìí ni ilé ẹjọ́ ṣe dàánù. Kí ló jẹ́ kí n mú èyí wá ní gbogbo ọmọ kú òtò òjìrè pé ẹjẹ́ á sọ ara wa. Ìwọ tán bá ti wá dá òfin SHARIAH tán fi dájọ́ fún ọ báyá lọ́wọ́lọ́wọ́ tó ń gbọ́rọ̀ mi yìí o ní ẹ̀tọ́ láti lọ sí ilé ẹjọ́ gangan. Ọ̀gbọ́n mi o ní ẹ̀tọ́ láti rù wọ́n lọ ilé ẹjọ́ gangan. Fúndì èyí mọ̀jẹ̀kẹ́ni kankan ṣàkàrà mọ́ àìmọ̀ báyá lágbolé ọ̀dọ̀ yín wọ́n ti ń dọ́gbọ́n lò ó tà àti ìgbọ́n ta. Mọ̀jẹ̀ kí wọ́n dì ọ́ lápá yàká mọ́ kúkú yà. Bàbá Abíálà ọmọ olótùfẹ́ ní sọ wípé àní kúkú ẹ̀sìn o. Ẹ̀yin bàbá wa á ro ẹ̀fù tẹ́ ẹ ní ẹ fẹ́ lọ tún ṣe ní. Ṣé àwọn àfáà yìí ẹ̀jọ̀ mọ́ jókòó sẹ́yìn sọ̀rọ̀ SHARIAH lọ yìí náà ń bẹ́ pé wọn ò ní gbé wá ṣé wọ́n fọwọ́ sí bẹ́ẹ̀ àbí wọn ò fọwọ́ sí. Ẹ mọ̀ tara yín jẹ nígbà ọ̀bá yá ẹ fúnra yín lọ́pọlọ tépétépé
bàbí àlà ni ọmọ olótùfẹ́ ló ní káwọn ọ̀tá wa ó pasán.